eleha se ju mi ni mo fi ri ti an du aso eleha nu olori buruku ni oni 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 ja to ni oni ja toju re ti won kanra abi ta lo nbo omo po fe wa lati mo le ogun won gboro ti o mo le ko ku si be ni ah toko re o si le soro won bi oko eda allah allah iduro oko gan owo ti nkankan allah abi yen se ma la kisa allah akwa o wa so pe wo kini kan alusuna alusuna ko afa ni ayin obi eni lodi mi abapa je ni ya re ladugo yin iwo na bo ta ma fi proud pe eni o ba call mi mama mi o ba yin ja أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سلام عليكم سنة نبوية إجابتها فريد على كل مسلم إجابتها فريد على كل مسلم سلام على آتا ويأسي وأدها سلام على البدر موسى أما محمدا سلام سلام على ما شرف الله قدره وأيده بالمعجزات وبالكرم يا شيخنا محي الدين أحيي قلوبنا قلوبنا يا شيخنا محي الدين أحيي قلوبنا بموعظة تزكي نفوس بحكمة كجوي بموعظة تزكي نفوس بحكمة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله الذي فضلنا بدينه وأدانا إلى صراطه المستقيم نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وصحبه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد adupe fọlọrun alhamdulillah eje adupe na dada alhamdulillah eje apari aya na dele alhamdulillah rabbil alamin ope wa po pupo sugbon na awon adayan ri ibe na ni pe o se wa ni musulumi
ọpẹ akọkọ nu ba ba je muslimi ko si be ni kankan se le dari wa wa sadugbo yi so nipa bayi adupe ma pada so ri o amen tori o se ti o le se allah akbar o se ti o le se bi mamu ba n saaju ti ba n kirun kemere o ma lo bi pe to ba dola ti an ba gbeun lo le babalawo nko allah n bo na ba pin na ni ibi won ba ti wa lero po na ni abi ni an ba ti lero po na ni Allahu akbar fa wallahi laula allahumma tadaina ma sha allah fa wallahi laula allahumma tadaina wa ma tasaddaqina wa la sallaina وَمَا تَصَدَّقِنَا وَلَا صَلَيْنَا اللهم اجي عما قد زيبورو آمين أولا النبي ومحمد صلى الله عليه وسلم موكي ببوا واجما موكي كومينيتي يالارو والله موكي Olorun o fun yin se o. Amen. Olorun e le gba lero bi o ba sinu erongba t'Olorun. E gbianju bayi na ni o. Sugbon k'Olorun o fun yin se. Amen. Ola Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. O kin pe ku se Olorun o fi seyin. Amen. Yo yin yin latodo ma Nabi Adam. Amen. Yo si yin latodo ara re. Amen. La haula wala quwwata illa billahi aliy azim. Moki baba wa imamu agba ni aye ta wa yi. Olorun o je se pe o. Amen. Gba awon mo to jale lara yin won ni jero eyin. Amen. Ola Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Baba wa jisafe. Maki baba wa. Se awon ni imam. Bene. Baba wa jisafe dada yin o ni baje. Amen. E ni doti o. Amen. Leyin mo ki asoju na kon. Doctor wa olomo sa se dada fun amen dada yin o ni baje o amen ola nabi wa muhammad sallallahu alaihi wasallam ayi ko kan ti abayan gbo wa si ni ilana ti olorun ati ta nabi muhammad sallallahu alaihi wasallam gbo n to ba ja tun se nbe ni eja ma se awon eyan laji ti an lo lodun yi won ni wo se dada nbe so bo ba dodun tun be tun se dada olorun o je o se se amen leyin mo ki baba wa oluwo oba abdurasid allahu akbar olorun ko je ki emi re ogun amen olorun je ki emi re ogun amen olorun je ona ja re kale amen ola nabi wa muhammad sallallahu alaihi wasallam ise pogun gbogun ti keferi ko gbogun ti won ara o o gbogun ti won ije pe keferi lo gbogun ti keferi melo lo ku laye abi eni olorun ni agbogun ti baba ti gbogun ti keferi eni tolorun tun direct wa ti ta ni wal munafiki wal munafiki munafiki lo po ni nsin ko si keferi kankan mo munafiki alai ni kan si wallahi ti o kan ma je bo ti o ma je gbogbo e kaakiri ko o wa nu afa o wa nu gbogbo eyin eyan agbuda ajojo ko ina se laarin na sa ambi awa ina allah allah o agbodo gbogun ti awon to ba je manafiki ase olohun niyan eleketa nbe mo ki baba wa imam ti oluyole na baba abada baba abada Olorun ti gbe yin kale lona daada e ni ma pada si buru. Amen. Ola Nabi wa Muhammad. Baba young si ni. Tori pe awon oran yan ni. Oran yan ni oran yan ni. Aki awon alaja. Olorun ba mi ba nse idonu fun alaja ti nbe lodo won. Amen. Ola la haula wala quwwata illa billahi aliyyi azim. To leyin yen
mo ki gbogbo awa baba baba asoju baba wa oyero asoju baba oyero olorun ba mi sanu yin amen olorun ba mi sanu yin e ba mi ki baba na oro tojo meta ta rira so leyin yen mo ki ogbo alapapo baka na baba wa asoju baba wa olubada baba asoju baba olubada wa nbi be ni sa to olorun ba baba oloye fun yin o Olorun ba mi se daada fun yin o. Amen. Olorun ba mi se daada fun yin o. Amen. La hawla wa la quwwata illa billahi al-aliyyi al-azim. To. Awon iya wa. Eyin iya wa, adu eyo kan ni mo se fun yin. E wa se amile meta kin to si. E se amile meta. Amen. Aha. Amen ya Allah. Olorun o je jere awon omo yin. Amen. En ba ku n fe jere oko o n gba re lasiko ni kilode oko ti o dagbere Abuja e pe ko ni ju lalupo nbe nlo lodo mamudu olorun o je jere awon omo yin amen e jere awon omo yin o olorun nabi muhammad sallallahu alaihi wasallam to ibi ta nlo ojina awon aye ta nya lo po nti eyin Oke alarun te gbe dani mi o ti tun ra won elomin to gbe dani and then te gbe dani ni program temi be ba ri awon baba won lati wo ti won ba dide edakun won ni ona meta ni oluwo ran awon be ni awon si gbodo debi omi won na ku omi kan an fi debi to so awon fe lo bi eketa to kawo tu ma lo ah oluwo fun rara re o si nle be ni o wa ni rin ajo sugbon tun ran won leti lato hun pe nbi mu ni e lo e ma gbagbe o to e ku nle pelu bismillah e di li pelu alhamdulillah amen o gore te fi le nle le ba o Amin. Ola nabi wa Muhammad. Sallallahu alaihi wa sallam. Ola la hawla wa la quwwata illa billah. Ise ti baba wa kabiyesi ran won sa. Ko je. Ah, won ni kabiyesi so pe ko si nkan kan to tobi ni waju Olorun. Allahu akbar. Ah, pe gbogbo n to ye ko won o si pata lohun o si. Lawon o si. E gbo Olorun tobi. Oluwo ti ran won be. Eni o ti won. Program yi Ibo wu mi te e ba le mura si tun ju bayi lo. Ni nkan bi odun merin abi marun seyin. Mo lo si Saudi fun ise Hajj. Mo wa debe. Ara ayawo mi ta jo lo ara re wa ya. Metro lohun na fun re. O da metro nti e London federal government ni Allahu akbar ara ri wa ya gbata wa debe emi wa ni ara mi anabi nlo nbe ni aram na laye tawon obirin nbe lo gbe ni o tutu gbe mo hun so won wa mu lo si King Abdulaziz Hospital but now debe won toju e won ba admit ye allahu akbar tori poporopo nkan ti an fe fun tin ri lowo won ohun ni correct won no pe ohun mi fe eleyin e ni nkan bayi ni won wa ri gogbo n to ko le n to le se wo san fun awon ni eni ti oba nsa re ni allahu akbar bo ni wo se je so ma npa ah oni kun ogbagbe e nto n ba sa so pe e fohun oni ke fohun allah akbar so doctor yen won wa lo pe doctor to n control be wa yen wa dodo e o wa n bi lere oro o wa n bi lere oro yen gbo yinbo awon yoku la ru awon gbo to o wa salaye fun won ah ah so doctor yen wa lo itojo ko awon patapata o wa lo gbe alquran kan to fe to tebu yi allahu akbar alquran to fe to tebu yi o si gbe itenla o gbe itenla to je pe o le gba ogun eyan
tán bá ń kírun. Ó wá gbé sínú àwọn kéèsì ẹ̀ wá, ó wá fi sí alájà lálejò. Tọ́, kí wá ni mo fẹ́ fàyọ ńbẹ̀? Níjọ́ náà, èmi wá gbọ́ ní mọ́ṣáláṣí. Mo wá ní hospital ọ̀hún, mo bá kọ́ ríbẹ̀. Gbà mo kọ́ ríbẹ̀, èmi ní ìyàwó mi ní mi àti morúkọ jáde wọn náà rí. Wọ́n náà rí obìnrin náà. Ẹjẹ́ ń rí. Àbí. Wọ́n mọ kọ̀ǹdíṣàn tó wà ẹjẹ́ ń fojú kan. Wọ́n bá ní mi lè wọlé o. Kí ló dé? Wọ́n ní mi lè wọlé. Ta ni ń kọ̀ǹtró tẹ́sán yìí? Ní a bá lọ pe dókítà náà wá. Lọ́ba ni èmi ní ọkọ̀ alájà bábẹ́ oníbẹ̀ yẹn. That's all right. Wọ́n náà ti yẹ passport yẹ o. Ó ní wọn ò ní jẹ wọlé. Ó ní kí ni mo fẹ́ ṣe pẹ̀lú ẹ̀? Ó ní wọn ò ní jẹ wọlé. Ngbà tó wá gbọ́ pé èmi náà. Nàìjíríà tún bó ti wá, wọ́n dá mi mà ń bẹ̀. Ó wá ní kò burú. A jẹ́ pé òun wọ́n lọ wá special room kan fún alájà. Tèmi ó fi lè rí. Tí wọ́n máa láǹfààní àti rí. Ni dókítà ẹ bá bẹ̀rẹ̀ wá sí. Nbo ni mo ti wá mo ní Nàìjíríà. Ó lóun mọ̀ pé Nàìjíríà ni. Ó ní ṣé Nàìjíríà wọn ò tí understand the Islam. Débi pé kí wọ́n fi mọ̀ pé obìnrin àbí ọkùnrin kankan ò lẹ́tọ́ àti tírìtì obìnrin olóbìnrin. Tọ́ mo ní wọ́n mọ̀. Ṣùgbọ́n àlẹ́ èèyàn. Èèyàn láàní. Kìtọ́ bú wá sálì náà ilé ìkàmùbára kú. Lìyàdá bàrú wáyà tì í. Wà lìyàtà sá kárọ̀ òǹdọ̀lẹ̀ àlèbá. Ṣaitani rajim. Bismillahi rahmani rahim. Wa ma lakum la tuminuna billahi wa rasulu yad'ukum litu'minu bi rabbikum wa qad akhadha mithaqakum in kuntum mu'minin. Láti nǹkan bí ogún ọdún sẹ́yìn tí òfin yẹn ti rinlẹ̀ ní Kano pé ọkùnrin kọ́ máa tírìtì ọkùnrin kóbìnrin náà ó sì máa tírìtì obìnrin. Ó ní mo ti bẹ̀rẹ̀ programu tèmi. Àwọn tó jẹ́ doctors tí mo ti produce wọ́n lọ bí 17. Ọmọ tó bá ní brain. Mo máa ń béèrè lọ́wọ́ àwọn yunifásitì mo bá rí pé wọ́n serious. Irú yunifásitì ọ̀fi ìlọrin, irú Ahmadu Bello yunifásitì, irú Bayero yunifásitì lọ́dọ̀ wa. Àwọn ọmọ tó bá ń rí di medicine táwọn òbí wọn ò lágbára láti rán láti ìgbà náà ni mo ti fọlọ́ntí ara mi pé èmi ọ̀ràn yín lọ. Wọ́n sì jóbìnrin. Tí wọ́n sì jóbìnrin. At least mo ní doctor 17 lọ́wọ́ báyìí láwọn tó ti qualify tí a ti ń ṣiṣẹ́. Mo ti lé ètí mo sẹ́ndì lọ sí Germany. Mo ti lé ètí mo sẹ́ndì lọ sí America. Mo ti lé ètí mo sẹ́ndì lọ sí London. Mo ti lé ètí mo sẹ́ndì lọ sí France. Allahumma kabira. Sẹ́rí gbogbo ń tà ń ṣe lọ́wọ́ yìí. Wà á máa là kó. Mo fẹ́ kẹ́ ẹ dé ká serious pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ serious pẹ̀lú ẹ̀. Nígbà tá a bá ní doctor obìnrin tó qualify ẹ dákun.
mo la se fe fi se a wa ma so pe ngba eyan fe ku sa wa fi le ni ta ma wa wa obirin ka kiri di o tiri di abi obirin wo la ti provide e je ka ma ma ka serious lori mata ta gbe kale oye wa bayi oro yi okan meyen alumajiri ni mi o kini kan ni mi o nto ori oje a jo dasi ni a jo dasi eleyi ni e ma wule je agbara one time owo la wa danbi loni awon afa gbogbo afa ewe la wa ni ewe la wa ni o oyin la gbo lo yin loni oda gbogbo owo ti suga gbajo tempe lowo dawa e dakun e saje sugo opo gbowo re lo kita anzalina ilayka mubarako ya dabaru wa yati ki aro ni pataki ibi ta ba wa ti bere ni eso ti o ni wo pelu ogo olohun pelu ogo olohun pelu ogo olohun te ba nba gbogbo e lo gbogbo nti won ba fun yin won o fun yin egbo olohun tobi baba wa samoti sadeun pe won da si Latodo baba wa so le ponu wa isin ni esolowo mo wa lai ngo fun lowo gidi la akbar emi esolowo mi o iwo to wa wa jolowo iwo to wa je pe won omo mo nkan kan ju so wo o si lowo o keu baba wa oni wa si agbaye won ti saju wa bayi so nisin to wala Ni ojojuma won ni ma pa won to wa nbo kina fasu mo npe won lojojuma won o si fodo temi na le so nipa bayi gbogbo alajo dasi gbogbo wa ta wa nbi seri ta ba dasi nkan ta won okunrin o fi oju awon yawo wari oro kan ni alaji kan so baba wa ni na ko yin be na ni na soro lekan bene eleha seju mi ni mo fin ri ti an ju aso eleha nu Allah olori buruku ni oni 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 ja doni oni ja toju re ti won kanra abi ta lo nbo mo po fe wa lati mo le ogun won gboro ti o mo le ko ku si be ni ah toko re o si le soro won bi oko eda Allah Allah iduro oko gan owo ti nkankan Allah abi yen se ma lakisa Allah akwa. Awa chobe wo kene ka alu suna ko. Kitabu anzali na wileka mubarako. Eje ki ama kwenta wa sembiba ilo neno. Ta lo fe bere. Ene akoko ti o ne bo jaje. Ene akoko ti o ba ne bo jaje. Ti o ne bo jaje ni o benye falo pala pala ambi ene ka o ne da lung. Kitabu azalna ilayka mubarako wole le akoko ti o ni bojaje e ya wo awon eyan owo ololo afakumla olowo lowo na bo na ota re ni ona we bo ba ku Allah won le awon medanu o si na owo won na gbe Allah mo ngbo to ale ole o ma me ma lo ba le to wa to ale ole o ma me ma takulun ma takulun ki le ma so ma takulun o le se ma wi waju olohun إذ قال النبي لكم طبعا رجوع الكيامة طولهم باك ببوبوا وان نبي رجو كيف إذا جينا وكيف إذا جينا من كل أمة بشهيدين
Olorun ni baba gbogbo awon anabi iwajo ta wa ni won ma wa jeri lori ijo won kule umatin bi shahidi iwa na bahamba min kule umatin bi shahidi iwa na bahamba wajina wajina ṣẹ̀ídá ó. Sáwọn àdéhùnmọ̀ rẹ̀ tọ́ jẹ́ ilé lórí náà ni. Wàjínà bí ká. Aláàwòlá ìṣẹ̀ídá. Ọlọ́run ìwà nábi amó ti fi hàn án o. Àwọn àdéhùnmọ̀ rẹ̀ àwọn pálapàla iná lọ jẹ́ ilé lórí. Ngbà yìí sábà ń jẹ́rìí lórí àwọn àjọ rẹ̀. Ngbà mú sábà ń jẹ́rìí lórí àwọn àjọ rẹ̀. Ṣé àwọn tá a bá wà pè wọ náà pé wọ́n jẹ́ ìlú ìyàwó ọjọ́ bíkà aláàlá ìṣẹ̀ídá wàjínà bíkà aláàlá ìṣẹ̀ídá. Ẹ jẹ́ ká wà mùsùlùmí ẹjẹ́ àtagìrì. Ẹja kò síbi à ń kówó lọ. Ẹ tún ra wa sí. Kò síbi à ń kówó lọ. Wàláyì tó bá dákẹ́ fẹ́m. Nísìn. Gbogbo ẹbí ní ọ̀sà fún ọ. Lọ. Gbogbo ẹbí ní ọ̀sà fún ọ. Yọ̀sà. Bọ́n ọ bá ti dákẹ́ fẹ́m. Gbogbo ohun tó o sì ní pátá kò jẹ́ tiẹ̀ mọ́. Lọ. Àfihàn tó o bá ṣe fọ́lọ́hún. Lókè lọ́dọ̀ wa nílé Haúsá táwa wà. Lókè ọ̀yà. Bọ́n ọba ti kọ́lé. Ọba kọ́lé ńlá kan tí gbogbo ayé ń wá ń wò ó. O sì gbọ́dọ̀ tún kọ́ mọ́sálásí ńlá kan tí gbogbo ayé ó tún máa wá wò. Tọ́ ọba débẹ̀ níjọ́ tí wọ́n bá fẹ́ kí jímọ̀ mọ́sálásí òun jímọ̀ ni wọ́n fi sí. Níjọ́ wọn bá fẹ́ kí jímọ̀ wọn ọmọ wa bí ọ́ lè rí pé èèwà ti jẹ́ bó ni o tún ṣe kọ́ àdúrú mọ́sálásí ntàwùsọ̀sọ̀ fún ọ ni pé wọ́n nàná alẹ́ ni. Ọlọ́wọ́ àpò. Nígbà mọ ọkọ tèmi tán. Mọ wá kọ́ tọ̀ lọ́hùn náà. Ọkọ́ tọ̀ lọ́hùn náà. Wọ́n lọ máa tí ó fi ṣe. Wọ́n nàná alẹ́ ni. Haúsá ni mo ọkọ lè po tí ọkọ̀ mọ́sálásí bẹ̀. Kàkà tí Yorùbá ò fi kọ́ mọ́sálásí sílé epo supamákẹ́ẹ̀tì ní ọkọ̀. Bisikíìtì àti sùwọ́ lábẹ́ bẹ́ẹ̀. Má fa àwọn ọkọ̀ òtù ọlọ́run. Wọ́n tẹ àwẹ̀nú ọ̀lẹ́bírí ìwà tẹkùwá. Ẹ jẹ́ àrùn ara wa lọ́wọ́ lórí níta jókòó tì í o. Àfáà ni àyẹ̀yìn òbí ẹni ló dì mí abápàjẹ́ nìyá rẹ̀ ládùúgbò yín. Ìwọ náà bọ́ ta máa fi pẹ́ọ̀lù pé ẹni ọba kọlù mí màmá mi ọba yín jà.